Ọlá màmá Adéṣọlá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lónìí òkú ọdún. Ìwọ wà ní kágbóńgó ṣọdún, ìwọ tó ṣe tọdún yìí ló ṣe tẹ̀mí ìsìn lágbára Ọlọ́run ọba. Ayé rẹ̀ ò wá nítorí kodò bí ẹ̀rọ ọpọn mi. Ọkọ rẹ̀ ò ní dọ̀kọ ọlọ́kọ, Àníkẹ́ Adé ayé Olúwọlé máa ṣàmì àṣẹ. Tọrọ ò ní fi ẹ́ tọrọ fáráyé mú. Ẹgbẹ́ òníjó rọrùn ẹgbà mí láyé. Àníkẹ́ Adé sísì lọ́la ò ní sínà, ọmọ aráyé ò wá ní pípa fún ọ lóúnjẹ jẹ. Adénìkẹ́ ló rán mi wá o, òun ló ní ìbọn délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wọn lẹ́kùn alàyè máa gbọ́ bí mo ṣe fẹ́ máa pelé àwọn bàbá tó bí ọmọ lọ́mọ. Ọmọ lónìí àsáró bùnmu, ọmọ àsáró wẹrí, àsáró wẹ gbogbo ara. Ọmọ elégìgà múyẹ̀nà sọ̀rọ̀, èèyàn tí ó rèlé bàbá rẹ̀ kó má ṣàfihàn. Ọmọ wa, ọmọ ẹkùn, ìwọ lọmọ ẹkùn tí ń fi torítorí, Àníkẹ́ ìwọ lọmọ ẹkùn tí ń fi tìrìtù. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè mẹ́rìndínlógún níbẹ̀ ní àwọn bàbá rẹ̀, mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ. Ọ̀kan làábọ̀ tá a gbọ́dọ̀ gbódó. Àníkẹ́ o, ọ̀kan làábọ̀ tá a gbọ́dọ̀ rodò. Ó lórí tàbí wọ́n fèyí tó kù bọ́ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ bá mẹ́kùn yìí bẹ́ẹ̀ méwúrẹ́. Tani ò mọ̀ kójú ẹkùn bani lẹ́rù lójú ewúrẹ́ lọ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọ máa sọ yẹ kó tó ṣòru. Ìjọ yẹ́dùn máa rò kún. Àníkẹ́ nulẹ̀ àwọn bàbá rẹ̀ ìjọ yẹ́dùn máa rọ̀ sà. Ìjọ ọ̀rọ̀dùn máa rò pópó lé. Ọmọ aṣàpátádé owó máa gbóhùn ẹnu mi. Ọmọ asọ̀kẹ́dọ́là. Ọmọ abákàrà dábẹ̀bù jẹ tí wọ́n pelé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àníkẹ́ ò ti sọdún èyí náà. Adénìkẹ́ ló ṣe tẹ̀mí ìsìn olóníkòwọ́ oníkóòkùnà. Ó wá ní kágbóńgó ṣọ́ọ̀dún. Ilé rẹ̀ ò ní gbóná, ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ ò ní tutù òdì. Ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí ìsìn lágbára oníbu ọ̀rẹ́ kùnà oníkòwọ́ oníjíjó òfò. Adénìkẹ́ mọ rírì yẹn ló ní kí ọ ní gbèdégbè ẹ̀jọ́. Orí tọ́ba níta ló ń dá bí ẹ̀dùn, tọ́ níta ló ràn bí òwe. Àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi ń jẹ́ lúmọ́rọ́ ní mí lúmàṣọ àjàgbò. Lógún màṣọ ọmọ àfigbórí nínú ológun ẹgbẹ́ ní mímọ́ níṣàbí ọmọ